صل وسلم على عبدك رسولك نبيك محمد بن عبد الله وعلى آله وصحبته ومن سلك النهج إلى يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. الحمد لله. أباتي أصواتي ولي لاي لاي أنا فاني أجوك لو مصوب أباني تيوغر أدومين لاني أبوجي أدوم 1440 years. لأي جرى نبي محمد صلى الله عليه وسلم إيه توسي لاتي مكة المكرمة نسيب نبي نجي لاتي الله طلع لك يا ودي جوكو تي يا ولومي Lorsque nous venons, c'est que l'on va faire le rire. Nous, on va s'aller pour garder. Oui. Nous allons pas quand faire l'on va se faire. Oui. Si on va faire, l'on va continuer. Si on va faire, l'on va se faire pour garder. Ça va décaler. Oui. La la, on va se faire. Il a dit, il a dit. Mais vous pouvez continuer. Il y a la belle. Et bien, si ça fait appel à un chat qui nous dit, il y a dit. Daniel Kowayo, Dani Lori, Aouni Solomonde, souvent, nous voulons en nous l'islam, remontant en baisse les Lori Lori Tahi, beaucoup à la mort en nous l'islam, et tant qu'il est en Tahi, nous voulons l'occan, on y a pas de temps en nous l'islam. Et quand on est en haut, il y a un peu de temps, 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 on a un peu de temps. Et quand on est en haut, il y a un peu de temps, il y a un peu de temps. Et si tu vas sur les tasses, il y a un peu de temps. Ou tu vas tenir un tasse. Il y a un peu de temps, il y a un peu de temps, il y a un peu de temps. Tout le monde nous fait rôle à mi à ta yité, il y a un peu de temps. Alors vous pensez qu'on y a quand on va ni à l'écartement de l'eau. Puis il m'a l'on l'eau quand on va qu'à Dieu vous dédé. Il m'a l'on va qu'on d'aide. Tout ça c'est qu'on d'aide, tout ça vous voyez, c'est une bête à dire qu'on nous est. A ta ouée, dans l'état, c'est à la main. Vous pouvez dire, mais là, il y a tenu ça, non. On va qu'on d'aide, quand on l'eau qu'on s'en. On ne connaît pas vous voyez, d'aide. On ne consomme pas tout le bruit dans le tada. On a remis qui consomme au marché. On a une canal. On a une kewa. On a une baroussewa. On a une soigne dans la yonin pa. On a une pa. On a aussi Dieu qui dit un jour. Quand il y a qui bagoye, on a aussi qu'on s'en baye. Il bagoye aussi tout. Il n'y a pas d'islam. Par moi, on a eu le déda, on a eu le boida. On le dalie et on le passe à l'orienta. On le nourre. Sauve au calais. Fais au tout moi, y'a mon roi. On peut dire de nous et de son intérieur, vous le faites en tout pays. Il va bien au tout. Il va t'y avoir ni, il va bon l'ori. Ou l'ori y'a l'air. Et c'est quoi le fait au consoli, il va l'ori y'a. Bon, le calot à la témoin. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم فاعلم أنه لا إله إلا هو واستغفر لذنبك وللمؤمنين والمؤمنات والله يعلم متقلبكم ومثواكم وان في آية ينا والتي انتنا وبطل عليك فوصلوا سورة في سلوك عن نبي محمد صلى الله عليه وسلم سورة محمد صلى الله عليه وسلم
Ọba tọ́dá ni kárá máa sẹ́yìn.
Baba ati ya ti tun ni ojuse mi
responsibilities me lori awon bottle of itawon lore loko ati lobere bawo se yare o aba ti ya lolorun fi si ise la wo se lori e tori o fi je pe wo ase ti role yi koni jedo po nitori asiko ta ni ti o to nkan ti o royin wo amerefe ni soro die lori e merefe gbogbo inu le laye ti ba n toro ti n tuba ti n tuse ọkọ mo ojuse rẹ n pe iwo ojuse o ni ìyàwó ma ojuse ti ẹnu ilé o n pe wọ ìjẹ ayalábí ọkọ o ni le fi n tutu le fi n tuba ti fi n tuse ti ariwo ba n ṣẹlẹ ninu ilé tagba n ṣẹlẹ ti wàhálà n ṣẹlẹ ẹnìkan nu àwọn méjèèjì ti gbé ojuse wọn jù lẹ ni ojuse ti n bẹ lọrun ẹnìkan nu wọn o ti gbe julẹ ni aba méjèèjì o ti se wọn julẹ tinubu bá tuba ti n tuse ọkọ àtàyà sowọpọ lórí ntọ́nà ọba ní kí wọ́n máa ṣe olúkàkó ń ṣe tiẹ̀ nílé òfin ní mẹ́ẹ̀ ilé òdì tí ó máa gbọ́nẹ́ tí ó máa dàrú tí ó máa mẹ́ẹ̀ nígbà tẹ́lẹ̀ kan bá fi ẹ̀tọ́ rẹ̀ lẹ̀ tí ó pèwọ́ rẹ̀ fẹ́ẹ́ kejì rẹ̀ abẹ́ ntí ọ̀tọ̀ sí yẹn kéèyàn fẹ́ sọ di tiẹ̀ area tó gba ẹjọ́ púpọ̀ ni ṣùgbọ́kọ̀sọ ayé fún un nínú àwọn àyà ọlọ́ọ̀tọ́ ló ń sọ̀kalẹ̀ nínú alukur'anu kẹrin fún òjíṣẹ́ lá muhammad sallallahu alayhi wa sallam ìyín sáré wu àjọ sáré wu àyà méjì nínú àwọn àyà kurani lórí ibi tá a dé yẹn tó fi jẹ́ pé inú ilé wa báwo la ṣe yẹn dúsòrò ti bẹ́ẹ̀ ìta ṣe ọlọ́run ti sọnù kurani tẹ́mi bá ti lè ṣe tíyàwó mi ṣe tíwọ ṣe tíyàwó rẹ ṣe inú ilé ó ṣẹtù yóò farasin wàhálà ò ní í sí a lè parapọ̀ bójútó báwọn ọmọ ṣe yáre tá a bá ti lè kó ojúṣe ẹlẹpẹrẹ wàhálà ọmọ ṣẹlẹ nínú ojúṣe tọ́lọ̀ ọba tọ́lọ̀ ẹ̀gá sọnù alukuranu kẹrin pápá yọ ọ́n sọ́tún ní sáà tí ṣe sọ́ra kẹrin alukuranu kẹrin àyà kẹrin ní lọ́gbọ̀n rẹ ibẹ̀ lọ́rọ̀ sí ojúṣe ọkọ̀ àti àyà. الرجال قوامون على النساء بما فضل الله بعضهم على بعض وبما أنفقوا من أموالهم فالصالحات قانتات حافظات للغيب بما حفظ الله واللاتي تخافون نشوزهن فعظوهن واضربوا واهجروهن في المضاجع واضربوهن فإن أطعنكم فلا تبغوا عليهن سبيلا إن الله كان عليا كبيرا ayé kẹrin lọlọgbẹ yìí ọlọrun gbé wá láti sọ kí ni ojúṣe baálé ilé lórí ìyàwó rẹ kí ni ojúṣe ìyàwó ilé sọkọ rẹ níbi tí ọkọ dé ọlọrun sọ nǹkan méjì fọdùnláì tẹfìlùláì àtàlà lẹrìndínláì àlànìṣà torí pé ọlọrun sọ pé òun fà dọ́là ọkùnrin lórí obìnrin wa bina anfa ni ti o ni bi dida ida adam lo koko dara adam lo ti yo awa alehi mo so so wa mun ala nisa tebe ni na to do olohun fun okun pe awa ni pile ti o be je to to lara wa ko le pe ka da olohun pada so pe ara wa lati pada ma jade le yin ore yi ama ipile ni wa eninu elekeji wabi ma anfaku nina wali eti ọkọ nna ninu ta se fun larisiki lori iyawo ti o n gba akọmọ naa laipe gbẹdọ wa yanu kurani o n jẹ ki a fi aṣẹ to wọ loludari ile iwọ lalaṣẹ inu ile afili ọkùnrin lọwọ to tun bẹ se pe tọkùnrin ba withdraw mima nna lori aya ati ọmọ iwọ kọ wá mọtọlọrun gbé fún pé ìwọ lanáṣẹ tó máa darí ìwọ yẹn yóò kó lọwọ ẹ yọ dànù lọwọ dẹfà mo ti yó
Torí sàrà sọ́nà sàrọ̀ ń bẹnu àyà mi, wọ́n ní ìtumọ̀ tí a máa ń fún.
Fẹ́kí a bá fẹ́ torí bọ́ náà bá rẹ̀ lọ, àárùjọ tọ́pọ̀ lórí ẹ̀. Ètò kan wá ni pé wàhálà mo dídí làwọ̀. Nígbà tí wọ́n sọ̀rọ̀ tó sọ̀rọ̀ ìyá tó bímọ pé ọmọ fọmọ lọ́yàn. Ó wá aṣọ ojúṣe bàbá tí wọ́n bímọ fún. Ojúṣe ẹ̀rọ agbáde inú ayé. Ọlọ́run ni bàbá ọmọ tíyàwó rẹ̀ ń bímọ fún. Ọrùn rẹ̀ lágbérí sọ̀rùn náà, wà ti sọ́ tòun náà bíbá òfin. Ọrùn bàbá ìlàgbélé lórí, ní ti ìyàwó jẹ, ti ìyàwó mu, ní ti ìyàwó wọ̀, ní ti ìyàwó lò. Bí ó ṣe ná lórí ọmọ ní ọ̀nà lórí ìyá, ọlọ́run rẹ̀ lágbélé. Èyíkéyìí ọkùnrin tó bá gun orí kòǹbì tó lọ lábọ̀ lọ́rùn, ọlọ́run di àdísìkì rẹ̀ kù, yóò gbé padà sọ́dọ̀ ìyàwó tí dára ẹ̀kọ́ ti mọ́ wọn. Inú ilé ò sì ní rọrùn mọ́. Torí pé the breadwinner of the family, ẹ̀tọ́ ẹ̀kọ́ máa bọ́ ìyẹn lọ adé tí wọ́n ń bọ́ yìí. Yéésù ní kẹjẹ wọ́n ní ẹ̀lẹ́ fún ìtẹ́ẹ̀tẹ́ láì fowó súnlẹ̀, láì rodó nu ilé, láì fowó ọbẹ̀ lẹ̀, láì rẹ̀ lẹ̀ láì rẹ̀ já, o sì jókòó sí ń jẹun. Níṣẹ́ lọ lẹ́nu rẹ, ó yọ ọ lọ́fọ̀ọ́, oníjẹkújẹ mọ̀ ń jẹ yìí, ìmúlẹ̀ kí n lo oúnjẹ fi sóúnjẹ yìí. Inú rẹ̀ sì tó nù sọ́tọ́ ní ìyàwó tó máa gbọ́dọ̀ rẹ̀ tó bó jẹ, yọ jẹ́ ìyàsọ̀ ni. Láì rẹ̀ láì fowó lulú, aláìlójú ti ọkọ̀ ibú, ẹni ìyá, ẹni tẹ́nu rẹ̀ ọkọ̀ ìjẹkújẹ. Ìwọ lọ́nà wo lọ́nà rà, ọ̀ra sọ, ọ̀ra bàtà, ọ̀ra ìkejì, ọ̀ra nǹkan ọ̀rọ̀, ọ̀ra. Ọlọ́run ní risk òun náà wà kí sùpàtò òun náà fi máa fi. Èdè tí ó kó nǹkan tó pọ̀ nù lọ́lọ́run lò. Ọ̀run ọkọ̀ la fi sí. Bọ́wọ́ ìgbà tó pè bá sì ti gbà bọ́ wọ́n máa ṣe tọ́lọ́ lábọ̀ lọ́rùn yìí lọ́lọ́run máa ṣe pa risk fún. Wà má àǹfààní tó ní ṣe sọ́tún sábà ló ti rí bẹ́ẹ̀ àyà 39 sura kẹrìndínlọ́gbà àyà kọkàndínlógójì sura 34:39 lọ́lọ́run ti wí bẹ́ẹ̀ pé bẹ́ẹ̀ bá ti ná ní màá fún yín ní ìbàrọ̀ tẹ́ ẹ bá ti pàkà mọ́ tẹ́ ẹ ná ọlọ́run fúnlẹ̀ mẹ́wọ́ tọ̀ náà ẹ bá ṣe bẹ́ẹ̀ ọlọ́run fúnlẹ̀ mọ́ yọ ọgbà tí ó nà tí kò ní rí mọ́ kò ní dẹ́nu ara ìbọ̀ mọ́bìnrin pé yọ àbá yóò sì máa gbọ́rọ̀ ọ̀rọ̀ ọdún lórí ẹ̀ àmẹ́tò àti lójútì olójútì yọ ọmọ pámára ẹ máa jẹ lọ púpọ̀ lórí abala ẹ̀. Ọlọ́ba tọ́lá rẹ̀ ga tó pa wàhálà ṣe pé kọkùnrin fẹ́yàwó kóbìnrin lọ sílé ọkọ. Ọlọ́ba yẹn ọmọ síwájú kó tó dá sínú àtilẹ̀ àti àwọ̀ ẹ̀dá tá ń lo ilẹ̀ lọ́wọ́ yìí. Báwọn àtàdé náà ṣe lòótá lòlọ́ lórí tá mi ò lòlọ́ la lẹ́yìn àwa náà. Ọlọ́run yẹ́ mọ̀ pé dídébọ̀ ọkùnrin àtòbin jẹ́ bí níláàjì ọ̀tọ̀ọ̀tọ̀ inú ẹbí ọ̀tọ̀ọ̀tọ̀ ìlú ọ̀tọ̀ọ̀tọ̀ kì í rọrùn. Wàhálà ó máa wà, wàhálà ó máa wà. A máa bá wàhálà yìí lọ́dún méjì ọdún mẹ́ta tí àwọn ìbáṣẹ̀ wọlé kò tó pé ìyàwó máa kọ́ ọ́ máa dàrú báyìí náà lọ́lọ́ sọ pé wàláàtí tọkọ fún lẹ́lòṣù sẹ́wọ́n náà. Ìgbà tẹ́ ẹ bá wà nínú ọ̀páyà pé àwọn ìkánú àwọn àyàwó yín àbáwọn àyàwó yín gbéra aga rètí fáà tí ò sí ìgbọ́rọ̀ sọ̀kọ lẹ́nu mọ́ tí ò sí tẹríba má fàṣẹ tọ́lọ́ ń pa láti fi kọ́ máa tẹ̀lé lórí bèbà àrùfò lórí dáadáa tí ò sí má ọlọ́ọ̀dẹ ìtẹ́ ìfìyàn ju ẹni wáá sí. Ẹṣẹ́ wáá sí fún mi ní tóbi bá ti bẹ̀rẹ̀ sí bẹ́rù mọ́rí tí ọ̀gbà kan tó mọ̀ ẹṣẹ́ wáá sí fún mi. Iṣẹ́ tí àìmọye nǹkan ò lè ṣe wáá sí a máa ṣe. Tẹ́lu ọlọ́run bá ń gbọ́n bá yàtọ̀ ẹ̀ tí ń gbọ́ àdé tàbí ní ìṣọ́ra ṣàlẹ̀ ni ọba yí padà. Ọlọ́run túbá o, àtọ́ ọ̀ṣẹ́ o, foríjìmí ni mo kù sí o, báàlì mi ẹ má bínú o ṣe ti foríjìmí wáá sí a máa ṣiṣẹ́ o. Ìtura jẹ́ ẹ̀hànà àníṣe tó ní nǹkan mi tẹ́ tún kí àbò ti tá. Báyọ̀ ju ìlú ìlẹ̀ bí ìlẹ̀ bá wá jẹ́. Àdékèlè àwọn akérèsí tá a gbọ́ ní sípòrá nílẹ̀ àwa gbọ́ ni ẹ kí omi ìgbà tó gbọ́. Ẹ hànà nù. Ọkọ̀ owó àṣẹ ó ti yà nǹkan máa lọ́nà. Ìtura yà nǹkan máa ọlọ́ni ó kù kejì.
kẹ́lẹ́kẹ́jì ọlọ́ọ̀lẹ́ ẹ̀yà ló ti lórí ibùsọ̀ lẹ́lájọ́ sọ̀kọ̀ ọkọ̀ yìí sí báwọ̀ ọmọra bọ́ọ̀lẹ̀ sórí gbogbo tó ń ṣe kò lè ra àjọba dáwọ́ bí tó ń ṣe tẹ́lẹ̀ ní tó ń ṣe ti bí nínú pátì tó á ti pátì ewé ní àmọ́ ń dasọ kẹ́lẹ́ àbúrà pẹ̀lú ẹ̀ tẹ́lẹ̀ ó ṣe àdúgbò nǹkan yìí sí ọ ní ìsìn ṣé tẹ́lẹ̀ ìwà ni ọ̀dà ní ṣe bẹ́ẹ̀ mẹ́mọ́ bínú àkàjì ẹ̀rọ bínú ní ṣe bẹ́ẹ̀ mẹ́mọ́ odi o ma si sanfani fun odi olugbe ba si yi pada etu ẹgbẹ ẹnana rẹ to le gboyè si wa bẹrẹ ibi wọn ni bẹ ẹni yàgbẹ ẹgbẹ ẹni asọti tọkọ yin si ni awọn naa se kọ yin si yoo to dawa kasi ẹ oti to okun do ẹ ẹnana tiẹ ti kokan naa yoo to fi wa kasi yọ ma fi akọri na ọma abọ alisọjọ oúnjẹ ni àbí nìyẹn ma jẹ ti ma yóò yàn. Bàbá oúnjẹ yẹ ọ bá déjì ẹ tẹ́lẹ̀ lẹ́yìn ẹjọ́ ńlọrùn ní ọba kọ wá léyìn òtún sáfàní fún ọ. Ẹ̀kú sẹ́ẹ̀bù kẹta wọ́n bẹ̀rẹ̀ ìbú sẹ́ẹ̀bù kẹta àdìbísọ̀ àsáwọ́ pé ọlọ́run ní ẹ̀dá àrẹ́bì ní ìnáàtì ọ̀gbọ̀dọ̀ lápá ọ̀gbọ̀dọ̀ ní àpá ọ̀gbọ̀dọ̀ wù bèrè bí ani ọmọ gbọràn àtiwá sì sí ọgọ akọyinṣẹ ọdún bẹẹ ni ọgọ máa gbọrọ yóò sì lọwọ là máa fa ọmọ yóò fò dẹ ìdílẹkùdàmù jẹ àbí ọmọ ìjà bí àmọ ìjàmbá lọrùn ìwọ ò ní gbọ kankan ń tó ètò ẹrí ẹ wí èyẹ kọyìn sí òǹgbò náà kọyìn sí bàbá wàásù ọlọjà ọlọsí wàásù gbogbo kan lọ sàǹfààní fún a fọlọ bá wa débẹ wọn wàhálà mi dénú láyà 35 wa yẹn ju àyà kan lè lọgbà àyà yẹn lọ́fẹ̀ẹ́ àyà ju wàhálà ló lé. wà á ní fi dùn ṣe kọ́ ọba ìrìn máa bábà ọdún hakamarin ahlihi wa hakamarin ahliha ìyúrídà islaha ìwà bìkìlá ọba ìrìn ọba. Ní tẹ bá wa ń páyà nítorí ntùkà fẹ́ bẹ́ẹ̀lẹ̀ láàrin lágbájá àti làkàṣẹ́bì láàrin ọmọ àtàyà ẹgbẹ́ ìdílé ẹnìkà tó jẹ́ ọjọ́ tó ń làákà ìtọ́ ọmọ náà tó níbẹ̀rù ọlọ́run tó sì ní làákà ìta àfi dá sọ́rọ̀ ẹgbẹ́ ìdílé ìdílé ń di ọkọ wọ́n ní ẹgbẹ́ ìdíyàwó kí wọ́n jẹ́ olùsọ̀rọ̀ wọn láti bá wa parí àpọ̀n tí ipa nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tọ́lọ̀ fi bẹ̀rẹ̀ tí mo ò tó ṣiṣẹ́ inú ilé máa ṣe òṣìṣẹ́ ìròyìn náà kò ṣiṣẹ́ nǹkan tí ò ní pálá àrùnkálá kò ṣiṣẹ́ a ọlọ́run ẹgbẹ́ àwọn èèyàn dídé lọ́kàn tí ló ṣe ẹ̀yìn rí dá ta ni alífìfúnlẹ́nu ń bá lọ alífìfúnlẹ́nu ń ta ní bá lọ àwọn àkàmọ́ni ló bá lọ ní àbí ọkọ àtáyà méjèèjì àwọn afọ́ńtà tí ò fa sí tọkọ àtàyà máa ń fẹ́ ìsìláhà bí wà fíkì lọ́ọ̀bì náà kò mọ̀ ọlọ́run fẹ́ẹ́ ṣe kò ń kẹ́kọ̀ọ́ parí àwọn kẹ́rìntà mọ méjèèjì ẹnìkan nídìí ọkọ àdéyàwó tọjọ́ kò máa ń fẹ́ kọ́lọ̀ parí tí ì ṣe pé níta lọ yóò ní ní àgbẹ̀tù ọ̀ká tí ì ṣe àdéhùn ẹ̀gbẹ́ níbẹ̀ tẹ́kọ̀ àdéhùn ọ̀ká ṣàtúnṣe ni ọlọ́run fi ṣe kò wá ṣàtúnṣe ṣe. ìtumọ̀ tá a sọ ni pé inú ilé wa kó lè tìgbà kó tó ṣe mùsùlùmí ọ̀kan tá a sì ká padà síbi alikitaabu ọ̀sọ̀nùnà kí ló dé alikitaabu ọ̀sọ̀nùnà ká padà sọ́dọ̀ ọlọ́ọ̀ba ọba adẹ́dà ọba tó dán ọkọ àtayá ọba tó gbé lọ sọ ọdọ ọkọ àtayá ọba tó gbé lọ lè ṣàtúnṣe àárín wọn tó ń dàrú ká padà di ọrọ rẹ ká padà di ọrọ àlébíà muhammed sọlọ alẹ ọsọlá èyí tọrọ ń sọnu sọtò nìṣá àtàwọn ẹ̀yìn àní àyà 59 rẹ sóra kẹrin ayà kọkàndínláàdọgọta ọrọ ni yá ayú àlàdé náà mọnú àfẹ ọwọ ha. yá ayú àlàdé náà mọnú àbíyọ̀ ọ̀hún wa àbíyọ̀ rasúlá wa ulul amri minkum fa in tanaza'tum fi shay'in farudduhu ila Allahi war rasuli in kuntum tu'minuna billahi wal yawmil akhir dhalika khayrun
wa ahsanu ta'wila. Ọlọ́run ni ń gbà pé òdodo ẹ̀tẹ̀ láṣẹ mi ọlọ́run ọba ẹ̀tẹ̀ láṣẹ òjíṣẹ́ mi kò sọ pé tẹ́yẹ fi lè jọ àdúgbò Muhammad sallallahu alaihi wasallam sẹ́yìn níbi àlàbò ní ẹ̀sìn tẹ́sí ọjọ́ ẹ̀sìn bó ṣe àlọ́ àlẹ́ ṣiṣẹ́ ìyọ̀nì àlọ́ àlàṣẹ ìjọba tẹ́lẹ̀ sunna bó ṣe ló kíkà lérò kí dá àtàwọn tẹ́lẹ̀ sunna bó ṣe àwẹ̀ àlẹ́rìn ọ̀gá dá àtàwọn tẹ́lẹ̀ sunna bó ṣe àṣepọ̀ ọkọláyà àti bàbá àtọmọ nù lé tábà ìyọwọ́ sunna ní ọ̀nà kúbẹ̀ ọ̀rọ̀ ọ̀dọ̀ wọn. Lọ́lá ọ̀rọ̀ tó yẹ sọ pé ẹ tẹ̀láṣẹ mi tẹ̀láṣẹ òṣìṣẹ́ mi pẹ̀lú fínú lámúrì àtọ́ ọ̀lá fínú lámúrì ni àtọ́ rọ̀ṣún fínú lámúrì ni nígbà ọkọ̀ wọn ni àmì ìwé kòkò ní fẹ́ẹ̀lì nínú kò ní parí tí bàbá nù. Wọ́n àti fúlàṣà ni títí àwọn olùdámọ̀lùmọ̀ra àwọn aláṣẹ àti àwọn onímọ̀ tọ́wọ́ bá ṣe déédéé tọ́wọ́ àti tànàbí yọ wọlé tọ́wọ́ ṣe déédéé tọ́wọ́ àti tànàbí ọ̀rọ̀ kọ̀rọ̀ lọ́wọ́ wọn. Tọ́lá lọ́wọ́ fi sọ pé àtẹ̀yàn tí wọ́n jẹ́ nítorí dádúró. Àmúrò ọlọ́ mùsàkì ń lò àmúrò àdúgbò ọ̀sán mùsàkì àmúrò nílà àmúrò mi kún gẹ́ Alkitab wa sunnah.
que nous faisons si c'est un qui t'a reçu dans le lien c'est que pas de l'homme qui est dans la belle c'est que nous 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 et d'ailleurs moi c'est bien là c'est l'autre et d'ailleurs c'est là c'est qu'à vous va boss m'a payé on nous nous touché et pour moi c'est tout sans fille il y a là à Montira à Moura Facebook à Bibaba papa et moi m'en savons manteau il y a un enfant de l'ouvrier tu vois le nez coup à balle papa lui de la soleil si avant moi tout au homme avant moi tout au tout au rate et au allé pour les derniers et avant moi tout au homme si une dernière on se tourne comme on se bégare ni bien on doit pas tout à chef moi non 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 chef moi c'est non non c'est n'y a yé chef moi c'est qui m'a non chef moi c'est pour tout se mettre bérette on m'a dit, pas tant de l'autre, je peux tomber, il s'allait au dit. Et on s'est séparé, ben toi qui est un, oh, on s'a dit, on voulait, on voulait, on s'a dit. On a dit, par exemple, on a dit, ça veut dire, il faut qu'on a. On a dit, par exemple, on a dit, il faut qu'on a. Voilà, on a dit, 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 le ma fait ça de l'opéra, qui sont tous les connaissants. Mais on va dire que c'est un mad boys. La manne va dire oui, ma maison de bébé l'aide. On m'a dit, on vient à tous les mois, on a tous les bébé l'aide. Mais on va te donner le bouquin. On m'a dit, il y a l'offre qu'on a d'abord, je donne à papa. Avant matin, il y a le plus au sang. Tu es un bel arrêt, mais tu es un lit, tu as un bel bébé, mais il y a un bébé. Parce que nous, mental et béni, à l'Ocosa, quand on fait l'aide, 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 ya bodo ma ni omo komo se nto lo ato share your fe komo se tase your fe ti baba e no ni faramo ki a ma do opu komo te so baba pe nkan tin sele o omo omo wa tin ko la gbe meji la lo sa gbe meri owo ti o so ma me tin ba so lo wo ija to ri do so fun baba ke le so omo yen ke si gbe o tin sele ma jo mo lo ya wo le ta ko so pe ma gba ni awon bi ti gba da wo ti o awon bi ti gba da wo ti ba wo na pe so lo mu ori e wa ji ta o wa so ko si baba lo run ko lo ro ni ka gbe lo use ji o ko wo ni ka gbe lo si hospital o nga te ri ki o so ma lo mu ti e fe ma e de ke de ma sa so lu ko ji da ko ba school lo ko de ko lo ni ki o ki ka ma so ko lo e so asonga na oda ke o soro o ri pa mo en se te pe pe en se ni so ri o mi da ru o tu apa o tu tu ara to ko ba da ru to ba di to pada lo su tu ya bi la be ni to ko ro ba da ru to ba tu pada a de mu se ku sibe a ru ko mi o si mo lo da da ni o fi ni pada a de mu bi a fa kan be ni no to mo so ku lo ka ni on est là, on va voir pour un sac. Belle arrêt. T'es ma canne, bon. Mais tu peux, à pas te laisser. Non, mané, l'autre, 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 alimenta di sistara ani few minutes that mon ya wori le dojo mo abiro do fa de se yemi ko control yo ya ni de ba be ba ka se o ti bari o ti bari o ti pe ni bu ba la lo la de la e ti se ba se a ko do ko ja fere fere minutes dia o se be yo ti se ba de o le dojo ka ni ti o do lo ma dawo bo alebu aro ma re fun baba omo to pe ya de ko ni da mo tutu omo omo mo ya omo ya lowo to ba ni te mo ri o ka lara won ti ti je baba won no ma ka le ko lowo lori e ma da so ko ko ti
ka to pe te ba ji wa ti wo lo so ku ti baba lo ba ka jo a to te bi ko ja ya ro kan awon bi to ba ya re lo mo gbadun te en ko ku die ka to jo mo ba na be si ni omo e to ko ya ro ko baba re je to baba ya re omo ba na ni baba ya re omo ba na ni a mo n bo ba ti se ba ba tesi ko lo ti so o ni are na lo jo da be lo ka kesi ya lorun ni o ya ba mo ba wa lai olorun ni jari olorun jari o to ba di omo odun le dogun so ko ku odun to bele ba mo to ba di kidi mo fe gbe lo sutu ti o si ni dare pa ni mo pa ya ni o pa le ba ko be je sala ja mere yu seji ti se ba sise iya ni o gbe ko member le iya ni o gbe wa sale iya ti yawo je lori e se keke to e yiwo ta ki iya o so pe pelu baba lori ba wo lo se iya ri pataki lo je ni nse ni aye omo ki baba o so pe pelu iya ko mo fi iya ri pataki lo je ni nse aye omo ola ba to e ga mu so to tahrim sura kene de la beta qurani aya ike sura kene de ni adori qurani aya ile ikefa qurani chapter 66 verse 6 يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا وقودها الناس والحجارة عليها ملائكة غلاظ شداد لا يعصون الله ما Allah, Allah, I'm a good friend of Malati. I'll take that.
Kisemi, Emmanuel Molo, Loba Adeda, Choma Iwolo, Choma Ekolo, Choma Mwokore, Choma Mwirunire, Choma Wotita Wambiya Wa Rusul, Awo Tshelata Wanibaba Deimu Salatu Wa Salam, Choma Wotita Tolonso Kare, Baba Diyo Babu Kutia Tishan Kuranu Kere. Emmanuel Shema, Lati Keke, Ne Pa Esen, Che Ime Esen, Che Oke Wu, Che Oye, Toko Itope. Nike olona to da ti o ni dari de ko ti baba re nke fe abi ya nke fe anabi ibrahim alayhi salatu wassalam bi bara nke no sotu maria quran chapter 19 so ko kan dogo ndo be si wa se fun baba re nke fe ni o sani se ya aba e ma wo pe la ko wa si shaytan ile baba re ma si esu inna shaytana كان للرحمن عصيا بابا سيسو يا باتي بابا تي نبوسا وما تولو تي فونما بابا ما سيسو بابا مي اون يا باتي يا باتي يا بابا مي قرجا تابيا تو العلم ما لا تولو تو بابا مي ني تي اوما فتبي تلمي بابا مي ان ايفو لا كوسو ما طان زويا ولا تطلو لا في ما Lani mekasi mo dire ni sare wa oro be family we madina egbe baba re kan lo ki madina o da ko sima kan ko mama ade bi so ko madina o baka ni kurashia se ni baba so ba egbe baba re nbe ni madina te nde be lo lo ki tin da ni mo to ku lo jona sare se be lani madina sima ka ni o ba yo da fun mi ki no be sare mama du mo olo yo da fun o de bi sare mi le ro loju re ni olo yo da fun ki to ra fori je fun ja bi لا كان لنبي والذين آمنوا النبي اي بكو عليه هو الف لام كان للنبي والذين وما كان للنبي والذين آمنوا ان يستكبروا للمشركين ولو كانوا اولي قربى من بعد ما تبين لهم انهم اصحاب الجحيم صلى الله عليه وسلم اتاوتم دبلت جمو والذين امنوا كاتروا فريجي اي يتكفي للمشركين المشركين لا يتاوتي حسوا ولو كانوا يقوبا Muslim. Ẹ ti ń bẹ láyìí lọ́wọ́ tí ò tí ì kú.
awon afarisun wa dem ase le roke en dutu ko labaja bi that ile labaja o mana ni o ile labaja ke fe ni lo en la mi afun baale tete be ke do base ke do anu yo sani e ko ku fu ro pada so ye to be ke fe ni ko to ko la ye e to be ke fe ke pada so ye ko to ko la ye tori o ni o ni te ya wa nu re la ri awon mo che se ri o ni ta wa nu re as go ta to ko la ma a mo che se la go meji ale en to je o ta esin loni o le di wa di yo olodun la o pa ma fara wa o olodun ma be la be ko khair bun walid rodi alani sabe ni o san to ba yo ni san eleta ninu awon awon kuwa islam awon akoni islam se bi khair bun walid rodi alani emi no se amusu no se ko o ko olori di awon kefe ni to lo pa awon ti me lori oke ta ni fi da lota sala da ni osala are bi si o ni yo su kala ni fi toro toro onla na o be ko la na bayi oro sa kale o sa to di fran ti so an di o to o to le no re ba e lo ka nu bulungu ma ro mi adi si me lori e o to ba o emi olorun fo na ti ba fe nu wa e fe ti ba fe le mo sinu abiya no re ina olorun fe nu mo le yin wu tun ya ko ni bunu wa ditwa ro di ala ni o go ke ke loja fo ke feri nga ke feri re e to ko lo gulo ja fo isambo di musumi so ala e le ka ko mo ni le ka lari ni le so pe en ba si se ba ila ma wu ya so pe wo la be ja ke feri yo o ye pe o mo ta fe to afa ta fe fo mo fu ile ru ta fe ko mo lo e ru awon ti bebe da de to lo ko ye pe yo fu wa de ra wa ala fo are ke ye mo fo are se are o ko to da de ti atun mo le wa se pelu waasi ti a fi tun yan si pele pele Peter nabi Ibrahim alayhi salatu wassalam Peter nabi Muhammad sallallahu alaihi wasallam o ni ka je ko mo ba se ko mo ba rin ki to bi mike le mo fe mu apoju keke wa lara ni sallallahu alaihi wasallam tale bi ba fu jo are ri ye ba se nkan bayi o wo lo kan ta se bi ko ko pe wo lagbaja ari ma ba lu aqwamu ye fa lu na kada wa kada ti lo ma wu yen tan se bayi tan se bayi o si ti ri ani ti se nkan lo kan ma ba lu aqwa ye fa lu na kada wa kada sa fe mbe si jo ari bi muhammad sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam èyàn sì ṣe nǹkan tó burú tẹ̀lé gán mà pé bí mo ṣe kéré mẹ́tì lẹ́kọ̀ọ́ tó bẹ̀ mọ̀ pé ní lágbájá ṣe burú pọ̀ ó yẹ ká tìlì pẹ̀lú ẹ̀ pépè mi báyìí instances wey ti ṣẹlẹ̀ gbà níbi ọ̀sán àti gbà náà mà ní haibá gbogbo ọ̀rọ̀gbọ́n bá ẹnì kan sọ wọ́n gbà níbi pé níta níbi pé owó ju yọ náà lórí ẹ̀ sọ́là ń dáa rẹ̀ ọ̀sán ẹnì kan sọ pé pé lọ sọ fún àníbi tó wí wọ́n sì sọ fún àníbi sọ́là ọ̀sán náà ààrẹ bí sì dáhùn yìí pé tí n bá sí dọ́gba ta nílẹ̀ tó sì dọ́gba làmà á dín fàmà ń yá àdé tí n bá sí dọ́gba ta nílẹ̀ tó sì dọ́gba ọ̀pọ̀ ló ní àmúsà bí ákíta mi dá ìfà sọ́bà ọ́ ètò ìtò ilé ìlọ́gbẹ́ kú ti yọ ọ́sẹ̀ sáré bí musa ọ̀sẹ̀ sùúrù bí máa ná èmi ní ọ̀sẹ̀ sùúrù lórí tí mo gbọ́ ẹni ọ̀ há ti búrọ̀ bí àgbọ̀ fún ìyàwó rẹ̀ àtọ́mọ̀ rẹ̀ pé kí wọ́n yẹra mẹ́ka tó àwọn ògbóògbó ọ̀lú mẹ́ka lọ́dún kejì lẹ́yìn jẹ́ra lọ́dún kejì tí jìbìrì sọ fún àdébí muhammad sàpé ìkan náà wọlé yẹn ti kọ́ lẹ́tà àkàtì lọ mẹ́ka tó bá dé mẹ́ka náà ni kò lè ṣe wọ́n pèpè alẹ́ dèrè ẹ̀rù bẹ́ẹ̀ bàkú lè ṣe lójì jù wọ́n ti mọ̀ra alẹ́ dèrè alẹ́bí ní èyí ni sọ́kà pọ̀pọ̀ lórí ẹ̀ nígbà wọn gba lẹ́tà dé wọn já lẹ́tà tí wọn kà wọn ni pé lágbájá átìpù lọ́kọ̀ ọdí alẹ́ àná a umaru ni yàrá ọ̀sán dání àdìpù lọ́kọ̀ yọ̀dá fún mi sọ́dọ̀ ọ̀dẹ lórí ẹ̀ kí lè ṣe àdébí muhammad ọ̀sán dà ṣẹ́tọ̀ ọ̀dà lẹ́ni lọ́wọ́ ṣe bẹ́ẹ̀ lóòótọ́ lójú ta wa ṣùgbọ́n àdébí mímọ̀ ẹni tó dagun bá dìrì tọ́lọ̀ ọ̀sọ̀
pe ara badi e melu ma se to ko da fa tun da ko e ara badi e ma se to wa to na to le ti o te muhammad ba pa ni to jo mele yere awu yo ba pe na muhammad ya tu rasaba muhammad so ra pa wala ni ni ara bi ni se su lu halti bu lu mo to fi se le o lu wala e ma da fa to ma ka fa wala e do lu jo ti se ke feri emi le ka ne ara maka to wa madina yi to ni awu maka to ni yowo maka ti o si ebi ara me to bi pe mo ni so ma to ku ba maka o ni fa fa family family o ni kan ko bi si is that is it is ara bi fo ni ti ni sallallahu alaihi wasallam a ti ri e ko to ko lara ri bi muhammad so fe ba ni la kai to fe du e ko pele pele do wo wa amo e ja mo to le wa ki le wo ma daru ki le wa ma baje e ja bo tutu le wa kama e pe ti le wa ba ti da kuda ta wa ba ti da kuda ta ba le meta ye bi la ye mba iba ta o mo wa ni wa wa yi iba browsing iba instagram to go youtube iro gbogbo ru ira mo na fe se ti a wa la re ba de to ba di yawo boy yo ka wa o yawo ge yo ka wa o science ba do le yo ka wa o science student baba won na pita ti e lori e lo fi to se le tori o le ko tori ola tori pe ta ba fo mo le le a je la ya je lorun ta ba fo mo bu le a sa ba mo la ya sa ba mo lorun subhanaka wa bihamdika nashhadu an la ilaha illa anta subhanaka allahumma wa tahiyyatun fiha salam wa akhiru da'awatin alhamdulillah